89.3 FM. Hello and good afternoon. Here is the World News at noon on Wales Radio 89.3 FM, your preferred wholesome radio. We are reaching you live from Wales Broadcasting House along Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Toluwaleke, Alli. First, the headlines. Federal government moves to strengthen Safe Schools initiative, seeks greater control of intervention funds. Obasanjo says backing Atiku was his biggest political mistake. DR Congo records over 3,500 Ebola cases. 9 killed, 28 injured in Russian attack on Kiev. In the ever exciting world of sports, Super Falcons ready for Zambia, says Madugu. Those are the headlines, now the news in detail. The federal government has unveiled fresh measures to strengthen the Safe Schools initiative, including closer collaboration with security agencies and the establishment of a coordinated national framework to protect schools across the country's 774 local government areas. Minister of Education Dr. Tunji Alausa disclosed the plans yesterday after an interactive session with the Senate Ad hoc Committee on the Safe Schools initiative, chaired by Senator Oji Uzokalu. Alausa also urged the federal government to transfer the management of the Safe Schools Intervention Fund from the Ministry of Finance to the Ministry of Education to ensure more effective implementation of the program. According to the minister, the ministry is already working with the Office of the National Security Advisor, the Department of State Services, the Armed Forces, the Nigeria Police Force and other security agencies to develop a comprehensive national framework for school safety. He explained that the initiative extends beyond deploying security personnel. It also includes perimeter fencing, solar-powered lighting, improved water and sanitation facilities, recruitment of school security personnel, deployment of technology, and strengthened monitoring systems. Former President Olusegun Obasanjo yesterday described his decision to choose former Vice President Atiku Abubakar as his running mate in the 1999 presidential election as the biggest mistake of his presidency. Obasanjo made the remark in Lagos during a fireside conversation with the veteran entertainer and activist Charles Oputa, popularly known as Jolly Boy, at the public presentation of Charlie Boy's Foundation and a memoir in tribute to late Justice Chukwudifo Oputa. The former president, who served alongside Atiku between 1999 and 2007, revealed that although every leader makes mistakes in office, choosing Atiku as his vice president remained the decision he regretted the most. He disclosed that he would never have made that choice if he had known then what he later discovered about his former deputy. A video of the event, later uploaded on YouTube, captured Obasanjo reflecting on his years in office after Charlie Boy asked him to identify the greatest mistake he made as president. Oyo State Governor Seyi Makinde yesterday inaugurated an 8-member judicial commission of inquiry to investigate the abduction of students and teachers in Esiele and Yawota communities in Orire local government area on May 15, 2026. The commission, chaired by Professor Mojid Owade, was inaugurated at the Executive Council Chamber, Governor's Office, Secretariat, Agodi, Ibadan. The governor tasked the commission with establishing the facts surrounding the abduction, identifying any institutional or operational lapses, and recommending measures to strengthen the protection of schools and communities to prevent a recurrence.
assuring the Commission of the necessary support to enable it to operate independently and professionally. Makinde gave the panel 4 weeks to complete its assignment, adding that it could request additional time to ensure that no stone was left unturned. Health officials in the Democratic Republic of Congo, DRC, have confirmed more than 3,500 Ebola cases over the past several months, surpassing the total recorded during the country's deadliest outbreak between 2018 and 2020. According to reports, Ebola, which spreads through contact with infected bodily fluids and causes hemorrhagic fever, has claimed more than 15,000 lives across Africa over the past 50 years. The deadliest outbreak in the DRC resulted in nearly 2,300 deaths from about 3,500 confirmed cases. Congolese health authorities announced that 3,532 Ebola cases had been confirmed across 5 provinces, with 1,556 deaths recorded. This marks a sharp increase from the 2,000 confirmed cases reported on July 15, about 2 months after the outbreak was declared. The DRC's 17th Ebola outbreak is caused by the Bundibugyo strain of the virus, for which there is currently no approved vaccine or specific treatment. Local officials disclosed today that Russian attacks on Ukraine's capital, Kyiv, have killed at least 9 people and injured 28 others, with the strikes damaging homes and causing fires across the city. Russia and Ukraine have intensified attacks on each other in recent months, as Moscow has stepped up longer-range strikes on Ukrainian cities and towns. Kyiv has also continued to press its allies for additional air defense support. Ukraine's State Emergency Service revealed that the latest Russian attack struck 5 districts in Kyiv, killing 9 people and injuring 28 others, including 4 children. Meanwhile, Russia's defense ministry disclosed that it had launched a massive strike in the Kyiv region, targeting military-industrial complex enterprises and logistics centers. Authorities said 7 people were killed and 14 injured in Kyiv's Danitsky district, where several buildings and vehicles were damaged. 2 others were killed and 8 wounded in the Solomiansky district after a strike hit a 5-story residential building. Indian Prime Minister Narendra Modi has disclosed that he has forgiven protesters who insulted him during a recent youth-led demonstrations that posed a rare political challenge to his government. The remarks came after the online Cockroach Janta Party (CJP) mobilized large protests in New Delhi and other cities over examination paper leaks, posing the biggest challenge to Modi's government in recent years. According to local media, some protesters seen in widely circulated videos shouting insults at the Prime Minister have faced online abuse from Modi's supporters, while the police have filed complaints against them. Authorities have also asked social media platforms, including Meta and X, to remove content they described as abusive or manipulated. Modi noted that mistakes made by young people should be addressed through guidance rather than legal action, referring to the police cases involving some of the protesters. And finally, in the ever exciting world of sports, Super Falcons coach Justin Madugu has brushed aside criticism of his tactical approach following Nigeria's shock 3-2 defeat to AFCON debutant Malawi, insisting his side are ready for today's crucial Group C clash against Zambia. Madugu came under scrutiny after Tuesday night's defeat to the Scorchers, the first time the defending champions have lost to a debutant nation in the history of the Women's Africa Cup of Nations.
The 61-year-old acknowledged that fans have every right to question his methods, but pointed to his record with the team. He also defended his team selection against Malawi, explaining that his choices are based on players' performances in training. Despite the setback, Madugu revealed that the mood in the camp has lifted ahead of the Zambia encounter, which he described as a must-win game. That's it on the World News at noon. Before we end the news, here are the highlights. The federal government unveiled fresh measures to strengthen the Safe Schools initiative, including closer collaboration with security agencies and the establishment of coordinated national framework to protect schools across the country's 774 local government areas. Former President Olusegun Obasanjo yesterday described his decision to choose former Vice President Atiku Abubakar as his running mate in the 1999 presidential election as the biggest mistake of his presidency. Health officials in the Democratic Republic of Congo, DRC, confirmed more than 3,500 Ebola cases over the past several months, surpassing the total recorded during the country's deadliest outbreak between 2018 and 2020. Local officials disclosed today that Russian attacks on Ukraine's capital, Kyiv, killed at least 9 people and injured 28 others, with the strikes damaging homes and causing fires across the city. And in the ever exciting world of sports, Super Falcons coach Justin Madugu brushed aside criticism of his tactical approach following Nigeria's shock 3-2 defeat to AFCON debutant Malawi, insisting his side are ready for today's crucial Group C clash against Zambia. The bulletin was compiled and edited by Oyolor Adegoke. Stay connected with us on all social media platforms at Wales Radio 893. Like our Facebook page at Wales Radio 893 FM fan page. You can listen live via our website on www.walesradio893.com. For eyewitness account, call or WhatsApp Wales Radio Newsroom on 0916 893 2000. I am Toluwaleke Alli. Thank you for listening. God bless you. Efile Emma Yikuro, Wales Radio 89.3 FM. Nibe Gongon Lewa. Ẹ káàsán o, àkójọpọ̀ ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ́ yín láti ìkànnì kànga àgbọ́nmágbẹ̀ Wells Radio 89.3 FM tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn. Oyè Ọlọ́run Adégòkè ni oníròyìn yín. Ṣáájú ẹgbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti ń gbé ìgbésẹ̀ láti fi kún okun tó ń ti akitiyan àlàkalẹ̀ ètò ìdáàbòbò àwọn ilé ẹ̀kọ́ tó ń ti ìpè fún àkóso ètò òṣùná. Ọbásanjọ́ sọ̀rọ̀ wípé àtìlẹ́yìn tí òun ṣe fún Àtíkù ó ní àṣìṣe eléyìí tó tóbi jùlọ nínú òṣèlú òun. Orílẹ̀-èdè Congo ṣe àkọsílẹ̀ àrùn Ebola tó lé ní 3,500. Ènìyàn 9 gbẹ̀mímì, 28 mìíràn sì farapa nínú ìkọlù Russia sí Kyiv. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ lóbìnrin ti Super Falcons wọ́n ti ṣetán fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Zambia. Madugu ó fọ̀rọ̀ náà léde. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ṣiṣọ́ lójú àwọn ìlànà àti fikún okun àlàkalẹ̀ ètò ààbò láwọn ilé ẹ̀kọ́ tó fi mọ́ àjọṣepọ̀ eléyìí tó ṣe pẹ́kípẹ́kí pẹ̀lú àwọn àjọ aláàbò
àti ìdásílẹ̀ àlàkalẹ̀ ètò ìdáàbòbò àwọn ilé ẹ̀kọ́ jákèjádò àwọn agbègbè ìjọba ìbílẹ̀ tó jẹ́ 4,713 níye. Mínísítà fún ètò ẹ̀kọ́ ọ̀mọ̀wé Túnjí Aláùsá ló ṣàfihàn ètò náà lánàá òde yìí lẹ́yìn àpérò pẹ̀lú àwọn ìgbìmọ̀ asòfin tó ń rí sí àlàkalẹ̀ ètò ààbò láwọn ilé ẹ̀kọ́ eléyìí tí asòfin Orji Usor Kalu tó jẹ́ alága wọn. Aláùsá wá rọ ìjọba àpapọ̀ láti ṣàfiránṣẹ́ owó ìdásí eléyìí tí wọ́n nílò fún àmójútó ètò náà láti iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ètò òṣùná sọwọ́ sí iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ láti bá rí àrídájú pé ìmúṣẹ ètò náà lọ bó ti yẹ. Gẹ́gẹ́ bí mínísítà ti ṣe fìlédè, iléeṣẹ́ ìjọba náà wọ́n ti ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí tó fi mọ́ ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ àjọ DSS, iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè yìí, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti àwọn àjọ aláàbò mìíràn láti lè bá a ṣàgbékalẹ̀ àlàkalẹ̀ léè tó yanrantí fún ètò ìdáàbòbò àwọn ilé ẹ̀kọ́. Ó wá ṣàlàyé bí ètò náà bó ti ṣe kọjá ìtújáde síta àwọn ikọ̀ aláàbò nìkan ṣùgbọ́n tó tún ní í ṣe pẹ̀lú bí wọn yóò ṣe mọ odi yí àwọn ilé ẹ̀kọ́ ká tó fi mọ́ ìpèsè àwọn iná eléyìí tí ń lo ìtànsán òòrùn, ìmúdára omi àti àyíká tó fi mọ́ gbígba àwọn òṣìṣẹ́ aláàbò sáwọn ilé ẹ̀kọ́ àti ìgbéjáde àwọn ohun èlò ìmọ̀ ẹ̀rọ láti bá àfikún okun àmójútó. Ààrẹ tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti fọ̀rọ̀ léde lánàá òde yìí lórí àṣìṣe ńlá eléyìí tó ṣe nínú ìpinnu rẹ̀ láti yan igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Àtíkù Abubakar bí ẹni tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn díje nínú ètò ìdìbò ààrẹ tọdún 1999. Ọbásanjọ́ sọ̀rọ̀ náà nílùú Èkó lákòókò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Charles Oputa tí àwọn ènìyàn mọ̀ sí Charlie Boy níbi ètò àfihàn ìwé olóògbé adájọ́ Chukwudi Oputa. Ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún tó ń sìnlú pẹ̀lú Àtíkù láàrin ọdún 1999 sí 2007 ó ló ti ṣàfihàn ọ̀rọ̀ lórí wípé bó tilẹ̀ jẹ́ wípé kò sí olórí tí kìí ṣe àṣìṣe lẹ́nu iṣẹ́, ó wípé ìpinnu tí òun kábàámọ̀ jùlọ ó ní bí òun ṣe yan Àtíkù gẹ́gẹ́ bí igbákejì ààrẹ àti wípé tó bá jẹ́ wípé òun ti mọ ìwà rẹ̀ tẹ́lẹ̀ ni òun kò ní yàn án. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé lánàá òde yìí ló ṣíṣọ lójú àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́jọ tí àjọ tí ó mọ̀ ṣe ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó wáyé ní Ẹsẹ̀lẹ̀ àti Yàwótà ìjọba àbílẹ̀ Oríire ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026. Àjọ náà tí ọ̀jọ̀gbọ́n Mojido Adejoke alága rẹ̀ ó ní wọ́n fìdí ẹ̀ múlẹ̀ ní gbọ̀ngàn ìgbìmọ̀ aláṣẹ tó wà ní ọ́fíìsì gómìnà ní Agodi ìlú Ìbàdàn. Iṣẹ́ eléyìí tí gómìnà wá gbé fáwọn àjọ náà ó ní láti ṣe ìfilọ́lẹ̀ rí lórí ohun tó rọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ ìjínigbé èyí tó ṣẹlẹ̀ ọ̀hún tó fi mọ́ ìdámọ̀ àti ìtọ́kasí àwọn ohun tí wọ́n bá kẹ́fìn tàbí àlàfo tó bá wà nínú ọ̀rọ̀ náà tó fi mọ́ àmọ̀ràn lórí ìlànà láti bá a ṣàfikún okun àti akitiyan ètò ìdáàbòbò àwọn ilé ẹ̀kọ́ tó ń ti àwọn agbègbè ìlú kí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó má bàa wáyé mọ́. Mákindé ó wá fún wọn ní ọ̀sẹ̀ 4 péré láti fi parí iṣẹ́ àmúrelé náà pẹ̀lú pé àfikún àkókò yóò wà láti bá a rí àrídájú pé gbogbo ibi tó bá yẹ òní wọ́n gbọ̀n ní yẹbẹyẹbẹ. Àwọn aláṣẹ elétò ìlera ìlú Congo ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àrùn Ebola tí òǹkà rẹ̀ ti ju 3,500 lọ ọ̀nà ṣàkọsílẹ̀ rẹ̀ pẹ̀lú àpapọ̀ òǹkà eléyìí tó ga jùlọ láti ìgbà tí ìbújáde àrùn náà ti bẹ́ẹ̀lẹ̀ lórílẹ̀‐èdè ọ̀hún láàrin ọdún 2018 àtọdún 2020. Gẹ́gẹ́ bí àkójọpọ̀ ìròyìn ti gbé Ebola ọ̀hún ló ti gbẹ̀mí àwọn ènìyàn tó ju 15,000 lọ ní tìbútòrò ilẹ̀ adúláwọ̀ láàrin 50 ọdún pẹ̀lú báwọn aláṣẹ ìlú Congo ṣe kéde ẹ̀ lánàá òde yìí wípé òǹkà tí ṣe 3,500 ó ní wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ láwọn agbègbè 5 pẹ̀lú àkọsílẹ̀ àwọn 1,500 níye tó jẹ́ ènìyàn tó ti gbẹ́mìí tí òǹkà ọ̀hún sì ròkè sí ti 2,000 eléyìí tí wọ́n kọ́kọ́ ṣàkọsílẹ̀ rẹ̀ nínú ọjọ́ 15 oṣù keje ní nǹkan bí oṣù méjì lẹ́yìn tí wọ́n ṣe ìkéde ìbújáde àrùn náà. Àwọn aláṣẹ abẹ́lé náà ti ṣàfihàn ọ̀rọ̀ lórí wípé ìkọlù Russia sí olú-ìlú Ukraine ní Kyiv ó ti gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn 9
pẹ̀lú àwọn 28 mìíràn tí wọ́n farapa àti bí ìkọlù ọ̀hún bó ti ṣe ba àwọn ilé jẹ́ tó fi mọ́ bó ṣe ṣokùnfà iná ní ìlú ọ̀hún. Àwọn ikọ̀ elétò ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ìlú Ukraine wọ́n fọ̀rọ̀ léde wípé ìkọlù Russia ó ba ìlú 5 ní Kyiv, ó sì gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn 9 tó ń ti àwọn 18 tán farapa. Lára àwọn náà láti ráwọn ọmọdé 4. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ aláàbò ìlú Russia àwọn náà ṣàfihàn ọ̀rọ̀ lórí pé àwọn ti ṣe ìkọlù sílùú Kyiv àti bí wọ́n ṣe fojú sun gbọ̀ngàn àwọn ọmọ ológun tó ń ta àwọn ibòmíràn. Àwọn aláṣẹ wá sọ̀rọ̀ lórí bí àwọn 7 ìbọn ti jọ́lọ̀ nípè tó ń ti àwọn 14 tí wọ́n farapa nílùú Donetsk nílùú Kyiv, níbi tí ogunlọ́gọ̀ ilé tó ń ti àwọn ọkọ̀ ti jẹ́ bíbàjẹ́ àti bí ènìyàn 2 mìíràn wọ́n ti ṣe jáde láyé táwọn 8 sì farapa nílùú Solomiansk lẹ́yìn tí ìkọlù náà tó ba ilé alájà 5. Olórí ìjọba ìlú India Narendra Modi ló ti fọ̀rọ̀ léde lórí bó ṣe ti dáríjì àwọn tó ṣe ìfẹ̀hónúhàn tó sì fi sọ̀rọ̀ kòbákùgbé sí ní àkókò ìwọ́de tí àwọn ọ̀dọ́ léwájú rẹ̀, èyí tó dúró bí ìdojúkọ òṣèlú sí ìjọba rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀hún ló wáyé lẹ́yìn tí ẹgbẹ́ òṣèlú CJP ṣètò ìwọ́de nílùú New Delhi àti àwọn ìlú mìíràn lórí bí ìwé ìdánwò bó ti ṣe lu fọ́rọ́ jáde síta. Gẹ́gẹ́ bí àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ṣe fi léde, oríṣiríṣi fọ́nrán àwọn olùfẹ̀hónúhàn náà ló ṣàfihàn ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ kòbákùgbé sí olórí ìjọba ọ̀hún tó ń ti bí àwọn alátìlẹ́yìn Modi ṣe ń bu ẹnu àtẹ́ lù wọ́n lórí afẹ́fẹ́, nígbà tí àwọn ọlọ́pàá wọn ti gbé ìgbésẹ̀ lòdì sí àwọn tọ́rọ̀ kàn, tó ń ti bí àwọn aláṣẹ ṣe pé kí àwọn ojú òpó ayélujára bíi Meta àti X kí wọ́n yọ àwọn fọ́nrán náà kúrò lójú òpó wọn. Modi wá tọ́ka sí pé àṣìṣe àwọn ọ̀dọ́ kì í ṣe ohun tó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ òfin lé lórí, ṣùgbọ́n ohun tó yẹ kí wọ́n yanjú nípasẹ̀ ìgbésẹ̀ àǹtọ́nisọ́nà ni. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ lóbìnrin ti Super Falcons ìyún Justin Madugu ló ti ṣe ìkọ́sẹ́gbẹ́ kan àwọn ọ̀rọ̀ kòbákùgbé lórí ìlànà àti ìgbésẹ̀ rẹ̀ lẹ́yìn tí orílẹ̀-èdè Nàìjíríà fìdí rẹmi nínú ìdíje WAFCON sọ́wọ́ ikọ̀ Malawi. Ó wá ń dúró lórí wípé àwọn ti ṣetán wàyí fún ìfigagbága eléyìí tí ó wáyé lónìí kojú ikọ̀ Zambia. Madugu ló ti wà lábẹ́ ìfúngunmọ́ lẹ́yìn ìfigagbága alẹ́ ọjọ́ Ìṣẹ́gun níbi tí wọ́n ti pàdánù sọ́wọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Scorchers fún ìgbà àkọ́kọ́ nínú ìtàn ìdíje ife ẹ̀yẹ àwọn obìnrin tilẹ̀ adúláwọ̀. Ẹni ọdún 61 náà ló fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn olólùfẹ́ àwọn ní ẹ̀tọ́ láti béèrè ìbéèrè lórí ìlànà tó ń ti ìgbésẹ̀ tí òun ń gbé, ṣùgbọ́n ó wá tọ́ka sí pé òun ní àkọsílẹ̀ pẹ̀lú ikọ̀ náà. Ó tún ṣàlàyé ọ̀rọ̀ lórí bí ètò yíyan agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ Malawi bó ṣe ní í ṣe pẹ̀lú báwọn agbábọ́ọ̀lù náà ti ṣe fakọyọ níbi ìgbáradì. Pẹ̀lú ìjákulẹ̀ ọ̀hún, Madugu ṣàfihàn pé inú àwọn ń dùn ní bùbá ìpàgọ́ àwọn ṣáájú ìdíje èyí tí wọn yóò gbá kojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Zambia àti bó ṣe ṣàpèjúwe rẹ̀ bí ìfigagbága èyí tí wọ́n gbọ́dọ̀ jáwé olúborí rẹ̀. Èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ ṣiṣọ́ lójú àwọn ìlànà tuntun láti fi kún okun àlàkalẹ̀ ètò ààbò ilé ẹ̀kọ́ tó fi mọ́ àjọṣepọ̀ pẹ́kípẹ́kí pẹ̀lú àwọn àjọ aláàbò àti ìdásílẹ̀ àlàkalẹ̀ ìdáàbòbò àwọn ilé ẹ̀kọ́ ní ti ìbútòrò àwọn agbègbè ìjọba ìbílẹ̀ tó jẹ́ 4,713 níye. Ààrẹ tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́ lánàá òde yìí ló ṣàpèjúwe ìpinnu rẹ̀ láti yan igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Àtíkù Abubakar gẹ́gẹ́ bí ẹni tán jọ kọ́wọ́rìn nínú ètò òdìbò ààrẹ tọdún 1999. Ó pé àṣìṣe ńlá eléyìí tóun ṣe nínú ìjọba òun ni. Àwọn aláṣẹ elétò ìlera nílùú Congo náà fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé òǹkà àrùn Ebola ó ti ju 3,500 lọ, tó ń ti bí wọ́n ti rí i pẹ̀lú bí àkọsílẹ̀ rẹ̀ bó tún ṣe ròkè ju ti àkókò ìbújáde àrùn náà láàrin ọdún 2018 àti 2020 lọ. Àwọn aláṣẹ abẹ́lé fọ̀rọ̀ léde lórí pé ìkọlù Russia sí olú-ìlú Ukraine ní Kyiv ó gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn 9
àwọn èèyàn 28 mìíràn sì farapa pẹ̀lú àwọn ilé tó bàjẹ́ tó ń ti iná tó ṣẹyọ nílùú ọ̀hún. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ lóbìnrin ti Super Falcons Justin Maduka òun ló ti gbé ọ̀rọ̀ kòbákùgbé eléyìí tí wọ́n sọ sí i lórí ààtò àti ìlànà rẹ̀ sẹ́gbẹ́ kan lẹ́yìn torílẹ̀-èdè Nàìjíríà fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Malawi pẹ̀lú àmì ayò 3-2 tí wọ́n gbà nínú ìdíje WAFCON àti ìdúró rẹ̀ lórí wípé àwọn ti ṣetán wàyí fún ìdíje ti èyí tí wọ́n gbá lónìí kojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Zambia. Èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní. Àkójọpọ̀, àtúntò àti kíka ìròyìn náà ló wáyé látọwọ́ Oyè Ọlọ́run Adegoke. Ẹ darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ayélujára wa gbogbo Wells Radio 893 bákan náà ẹ bá wa nífẹ̀ẹ́ kẹ́sì bá wa pín káàkiri lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa Wells Radio 893 FM fanpage lórí ìtàkùn àgbáyé wa www.wellsradio893.com. Fún àwọn ìròyìn eléyìí tó bá ṣojú yín tẹ́ ẹ fẹ́ kàn sí wa lórí ẹ̀ ẹ kàn sínú kùlù ìkóròyìnjọpọ̀ wa lórí nọ́mbà yìí 09168932000. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o, Ọlọ́run yóò bùkún fún yín, ẹ kú ìkàlẹ̀.